My name is Mrs. Adeyinka, Yoruba teacher for today. Ọ̀rọ̀ aláìṣeékà àfòyemọ̀ is what I have for you today. What do we mean by ọ̀rọ̀ aláìṣeékà àfòyemọ̀? It simply means abstract nouns. What are abstract nouns? Abstract nouns are nouns that you cannot see, you cannot hold, you cannot measure, but you can only feel their existence. Kí ni à ń pè ní ọ̀rọ̀ aláìṣeékà àfòyemọ̀? Èyí ni àwọn orúkọ tí a kò lè rí dìmú, tí a kò lè rí wọn tàbí kí a fi nǹkan wọ̀n wọ́n. Òye ni a máa fi ń dá wọn mọ̀. Àpẹẹrẹ àwọn orúkọ aláìṣeékà àfòyemọ̀. Examples of abstract nouns in Yoruba. Ọlọ́run, God. Ìfẹ́, love. Ìkórìíra, hatred. Ìjọ̀ngbọ̀n, trouble. Sùúrù, patience. Ọ̀run, heaven or Jannah. Ayé, earth or world. We have wàhálà, problems. Ìfarabalẹ̀, calmness. Oòrùn, sun. Oorun, sleep. Àìsùn, sleeplessness. Àìróorun sùn, insomnia. Ìbẹ̀rù, fear. Àdúrà, prayer. We have numerous examples of these abstract nouns in Yoruba, but in our subsequent lessons, we shall be having more of it. My questions goes thus. Ìbéèrè mi lọ báyìí. Kí ni orúkọ àfòyemọ̀ aláìṣeékà? Kí ni orúkọ àfòyemọ̀ aláìṣeékà? Kọ àpẹẹrẹ orúkọ aláìṣeékà 5 tí o mọ̀. Kọ àpẹẹrẹ orúkọ aláìṣeékà àfòyemọ̀ 5 tí o mọ̀. Question number 3. Wo àwọn gbólóhùn yìí kí o sì fa ìlà sídìí èyí tí ó jẹ mọ́ orúkọ àfòyemọ̀ aláìṣeékà inú wọn. You are going to underline the abstract nouns in the following sentences. 1. Bọ́lá ṣe àìgbọràn sí ìyá rẹ̀. Bọ́lá ṣe àìgbọràn sí ìyá rẹ̀. 2. Aisha gbàdúrà sí Ọlọ́run. Aisha gbàdúrà sí Ọlọ́run. 3. Olùkọ́ ní kí a ní sùúrù. Olùkọ́ ní kí a ní sùúrù. 4. Ìyá mi ní ìfẹ́ mi. 4. Ìyá mi ní ìfẹ́ mi. 5. Kamal sọ pé oòrùn yẹn ti pọ̀ jù. Kamal sọ pé oòrùn yẹn ti pọ̀ jù. So what you are going to do for me in those questions is that you are going to circle or underline the abstract nouns in the questions. Ohun tí mo fẹ́ kí ẹ ṣe nínú gbólóhùn tí mo ṣẹ̀ṣẹ̀ pè tán yẹn ni wípé ẹ ó yí òdo sí èyí tí ó bá jẹ́ orúkọ aláìṣeékà tàbí kí ẹ fàlà sí kí ẹ sì fi ṣọwọ́ sí mi. Nígbà tí ẹ bá ti ṣe tán, ẹ máa fi fóònù yín yà kí ẹ sì fi ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà mi lórí 08056132366. Ẹ ṣé púpọ̀, ire o, ó dìgbà, ẹ ṣé.